这名路皆与唯一。弟兄们，阿罗宾达尼勒福肯阿莫阿米亚乌鲁瓦勒沃，爸爸都考完了，不能当西阿罗宾。爸爸考完勒福，哎，我不要我来西阿罗，你去接你那边不要管。爸爸你，我你乌鲁瓦勒。ọ̀pọ̀ wọn yà í sí ti jẹ́ kán dé oríta pé wọn ò lè kúnlẹ̀ pé dání wa ẹgbàdúrà fún mi náà tí mo sì bá wà lọ. Àwọn ni ó sì lẹ́nu fẹ́ni tó ti jìnnà wá àpọ́n wà sí ti rú ẹ wọlé ẹni ìyá ẹ wọlé káfí kéwù rẹ sì yá wọn tó bá padà wà nígbà pé o lè gbé búrẹ́dì wá. Ìyàwó máa jẹ rẹ àti rẹ sì rẹ nìyẹn gbé wá kò wá sọjọ kan ronú lọ bí pé sẹẹbi mo sì tí mo sì wà lójú ọ̀nà a sì wà lórí afẹ́fẹ́ mu àkíyèsí mi fi hàn pé ọ̀pọ̀lọpọ̀ orí òkè tó wà káàkiri àwọn ará ìlú tó wà lórí òkè yẹn wọ ìsábàkiri ẹ kíyèsí àwọn ọmọ wọn. Àwọn ni ó bá wa kẹ́rù bò ẹ̀tọ́ mẹ́ta kọ́ntrátì millions yóò wà bẹ́ẹ̀ àwọn ọmọ wọn ni ó bá wa rú bí ọwọ́ tàbí wá sí lókè àwọn ọmọ wọn ni ó dẹ́ náà 200 nígbà wọn ni jẹ́ ní tiwọn ọ̀pọ̀ wà lọ́ọ̀bẹ̀ àríyá lọ́ọ̀bẹ̀ alọ́ọ̀bẹ̀ ẹni orí mọ́tò bá mẹ́rẹ́ ẹni orí yé gbà mẹ́rẹ́ iye wọn wà ní orí pé. Àwọn ti dé sí ju wọn gba nǹkan lọ́pẹ́. Mo lẹ́nu yẹn wà wọ́n sọ ìwé yìí lẹ́nu mi. Kí ni mo ní òkú mọ́ sí? Ará ìta máa ń béèrè lọ́wọ́ èèyàn mi àpótí kó ìjọ sì yẹn láàárín nílé ilé náà mo sì wá. Kọ́kọ́ béèrè béèrè yẹn wọ́n sáìsì ayé ilẹ̀ pé àrá. Níbi táwa náà wà bá a ti ráà ló bá wa bá ìṣọ̀rọ̀ ìjọ ọbẹ̀. Ìwọ tó bá dá jẹ́ mi náà ò jẹ́rè ìpè yìí. Ẹ̀mí náà ò jẹ́ kí ìpè yìí ó pẹ́ mi. Jẹ́ kí mi náà jẹ́rè ìpè yìí ẹgbà tó wá. Tó dá fáwọn làwọn yíyọ nínú ẹ nìyí. Ara pé sàtáni ò gbà jọba máa wà lọ́wọ́. Ara wípé iṣẹ́ òkùnkùn kò jẹ́ ṣíṣe nínú ìjọ yìí. Ara wípé gbogbo ìdílé wọn lórí àánú gbà. Ara wípé òfin tẹ̀mí táwa ti dúkìá òjì ó ṣe wá. Ara wípé àwọn apanilẹ́kọ̀ọ́ rí wa palẹ́kọ̀ọ́. Àwọn abániláyé yẹ̀ ọ̀gbá yìí wá jẹ́. Gbogbo àlàgbà kí yín bẹ́ẹ̀ ṣe ọlọ́run bá àwọn ọ̀pẹ́ wa. Ògo ojú ọlọ́run wa. Àánú bá arúgbà lórí ìpàdé ọjọ́ àkọ́kọ́ nínú agbára tó fi yí ọlọ́run wa fi dídí. Olúwa sí èdè dídí. Ìdáwàdú àtàrígbà lọ́jọ́ kejì ìpàdé yìí. Olúwa sí èdè dídí. Ti ọjọ́ kẹta ọjọ́ kẹta. Olúwa fún èdè dídí. Tí àṣálẹ́ ọ̀nẹ́ àti
Praise the Lord Jesus Christ. And you will be very lenny and gaye. To be part of the team. As is a wonderful thing in our to know if you get last. Look what you see. Ada Rafawa. Start from this one and rush it down. Yes, Ẹ̀bá mẹ́rin ìlú ọmọ ìjọ. Ẹ̀lọ́bá wọn ṣe lé. Kẹ́wàá pé orin yẹn pé. Ẹ̀bá wọn ṣe báyìí.
lónìí bíbélì wípé ìyẹn yẹ fún ẹ ẹdí kúrò sísì tẹ̀lẹ́kọ́ àṣírí ìgbà tí wọ́n wà ní sùkúù ni elementary class lónìí ọpẹ́ àwọn ọmọ kékèké lónìí sẹ́nu nígbà ìgbà ọpẹ́ ọ lásán àwọn ìgbà wà ní ìjẹ́pẹ́ bóyá wọn ni wọ́n lù sí lórí ó dún àwọn àgbẹ̀sí kọ́ kò dọ́kàn wa tẹ́lẹ̀ kọ́ máa rà ẹ̀ ìgbà tó bá fẹ́ wà lọ́rùn ẹgbẹ́ mọ́tò kejì. Ta ni wọ́n sọ ọkọ rẹ̀ wọ́n lù sí èyí ó sọ fún ìgbà? Ta ni ìjàmbá ó ṣe tí ó sọ pé ètò àdìmọ́? Tó kíláàsì gíga ni kíláàsì àwọn tó ń gbin ọlọ́run. Àwọn ọmọ yẹn ti bá ọlọ́run ní ìlú ìdàgbé ara tó wù wọ́n tó dá. Oh, what do you mean? Oh, yeah.
ìdílé ayọ̀ ló ní. Ìyá tó kọ́ mọ́ ẹkú sẹ́ ṣe omi o. Ẹgbẹ́ mi ní ìdí inú. Táwa ò bá sọ̀rọ̀. Èmi ni inú ọ̀dọ́. Ó sì bí mo bá wà lọ́yàwó. Wọ́n ní sọ́ọ́lù. Wọ́n bí ló fi mọ̀ sọ fún ọ. Ọ̀rọ̀ mi kàn yí ò ní tọ́lá wá fún nílò kejì. Jẹ́ pé fún ọdún méje tó fi sí fún ẹni kejì. Kò fọwọ́. Àwọn obìnrin kan rírì kúrì nílé ọ. Ṣùgbọ́n olúwa ní kí n pàṣẹ. Ó yóò gbọ́ mi níbí àbọ̀bọ̀ orí afẹ́fẹ́. Láti ìsinsìnyí lọ, ojú rẹ̀ ò rí ibi mọ́. Ẹ̀wọ̀ ẹ̀kẹ́ abójú bá máa lọ lé abó ti fẹ́ pé ṣé ìsìn wà lọ́wọ́. Ó wá ṣíṣe. Ṣùgbọ́n ṣíṣe nínú ló ṣí ìlú wá. Obìnrin lóbìnrin ọ̀pẹ jẹ́ láti bá bẹ̀rẹ̀ sí ṣì wà wá. Ẹ fa bíbí. Ní àti lóyún. Yes, ma. Ó ti bí ọmọkùnrin kan. Ó ti sọ orúkọ rẹ̀ ní irú bẹ́ẹ̀nì. Nítorí tí ó wí pé olúwa wo ìyá mi ní tòótọ́. Ìyá nítorí náà, ọkọ mi yóò fẹ́ mi. Ìjùmọ̀ ó fọ first form. Bẹ́ẹ̀ mo ṣe fọ́rí fọ́rí fún olùkọ́ sọ́ọ̀nì ní pé mi ò tí ẹ̀ bọ́bá ti fẹ́ máa pera wọn. Ẹ hàn mi ní bàbá jẹ́ ọ̀pọ̀ o. Ṣé àǹtí mi ni wọ́n máa pera wọn ni? Mo kàn wo bí àwọn ọmọ ọ̀dọ́ wọn ṣe máa pe ọ̀gá o. Ẹ má jẹ́ alọ́nà bẹ̀rẹ̀. Ẹ ní má jẹ́ oṣù lórí fún. Tó bá díwọ̀n ìwà ẹni má jẹ̀rẹ̀ wà bára ẹ nínú ìlọ. What we are difference. Pásítọ̀ kì ní ṣe èmi náà ṣe tó bẹ lórí yíyá. Mo sì lọ bí àyè ẹni tẹ́ pé ìyá kọ́ ọ yẹ kéèyàn máa lọ sórí ó. Orí òkè méje tó bẹ ọ pé má jẹ́ kí jáwọ́ kò gbọ́dọ̀ ọ̀nà bí kọjá. Ọjọ́ ìlú bá wà tó bí. Àbẹ̀rẹ̀ àkọsílẹ̀ pé bàbá wọn jẹ mọ́. Ẹ̀rí àgbéyà wọn jẹ mọ́. Mo dájú bẹ́ẹ̀. Èmi bá tó lọ́dún alẹ́. Lọ́dún abúrakadá bù. Lẹ̀gbọ́n ẹ̀ lílé kiri ló sá lọ. Ó lọ ọ́pọ́ lẹ̀gbọ́n tiẹ̀ náà lọ. Wọ́n fún bàbá àti ìyá sílẹ̀. Ìwòrán rẹ̀ alẹ́. Ẹni ogún kíkà bọ̀ gbógun òní lórí rẹ̀. Wọlé wá. Bàbá wọnú lé gbogbo bẹ̀rẹ̀ mẹ́rin rẹ̀. Ẹ̀gbọ́n, àbúrò àti àwọn ọ̀dọ́ ọmọ méjì. Ọjọ́ tí ọmọ lọ mẹ́rin ní lóko lọ. Gbogbo alágbára ń bẹ̀rẹ̀ pé gbogbo tẹ́lẹ̀ kan fi ṣayé. Ogun gbogbo ẹ̀ lọ yányá. Ẹni tó wá ní rárá. Èyí gbọ́dọ̀ sí bí ló fọ ọmọ tó tún sí bí ló fẹ́ ra. Wọ́n lọ yé ga ya rà ní padà. Ọlọ́run tún yọ sẹ́mi kan pé. Ọ̀pẹ ni lọ́ọ̀ tẹ̀lé lọ. Tọ́ba tọ́tọ̀ rẹ̀ kí ni ọmọ lè lọ. Gbọ́dọ̀ wá lọ́dọ̀ rẹ̀. Ó gbọ́dọ̀ sọ eré. Ó sì gbọ́dọ̀ sọ wúrú. Ọ̀rọ̀ wo ló wá kú lẹ̀? Ẹ káàárọ̀ ọ̀rọ̀ rere ni ó ti ṣe. Orí ẹ̀ ò da ọ̀rọ̀ burúkú ni ó ti ṣe. Ṣé yóò àtọ́dọ̀ rẹ̀ yóò kàn sí? Ǹjẹ́ mo pè é níbi tí ìtàn lábá lè parí sí? Olùkọ́ sì forí kúpa rẹ̀ tó fàyè gbàgbà pọ̀. Táwọn ìyàwó ò jẹ́ mi. Ìyàwó máa nà ọ̀pọ̀ yàtọ̀. Ìṣọ̀pọ̀ ó sì máa fi kú ló mú ọ. Má pín àwọn ìyàwó àkọ́kọ́. Ìyàwó tí ò láyé. Ilé à onípọ̀ sáré ọmọdé. Ó mọ̀ pé nígbà tí ìṣọ̀pá àwọn ẹlọ́pọ̀ ó yẹ kó ìlà kéyìn ò pépé ikú rẹ̀ ò kan yàwó tó. Ó ní kí ìyàwó ṣáájú. Ẹ̀yẹn máa rìn lẹ́yìn ìwé máa wọ̀ ọ́ kúrò kan. Ẹ wá mọ ibi tí ẹ̀ nà náà lẹ sí. Ọkùnrin àárín wọn wá ti gbogbo síwájú wá gbọ́ ọ́ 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 ọ́
Ọlọ́pàá fún ẹgbẹ́ ìjì. Bí ká kí ní oríkà.
ẹ̀ka. Ìlọ́dọ̀ rẹ̀ ni aláṣẹ ti jáde wá. Kí ló jáde lọ́dọ̀ rẹ̀? Aláṣẹ nítorí ogún ìbí jẹ́ ti Jósẹ́fù. Ogún ìbí jẹ́ ti Jósẹ́fù. Mo ní àwọn ọmọ Rúbẹ́nì àkọ́bí Ísírẹ́lì. Ẹja tako pé mẹ́jẹ ń lọ ìgbòho mi. Orí àkókò ẹbí àwọn ọmọ àkùpà. Dàwọn ìwà ara ìyẹn ọlọ. Bí o gbọ́. Báyìí wà ní ti. Àwọn ìyá máa wò pé kú spirit pray àwọn onípàfọ̀ mẹ́ta gbà. Ẹ gbà bẹ́ẹ̀ àgbà. Ròwọ́ lórí ohun tó ń já lórí ẹ̀ tó ti borí. Ròwọ́ lórí ohun tó ń dà mún rẹ̀. Àbáyíkọ̀mùlẹ́gẹ́tì. Ó kù sọ́wọ́ ìwọ àti ẹni tó dá. Àwọn ọmọ orúkọ Jésù ní Kápẹ́ta. Wà wá máa kí ọmọ. Fún ayé ọmọ tó ń dà mún mi. Ìwọ nìyẹ yẹ. Fún iṣẹ́ tó sùn tó dìde yìí. Ìwọ nìyẹ yẹ. Àwọn ìyá máa wọ pé ṣé pásítọ̀ ìmọ̀ tó sọ fún ọmọ tí mò ń sọ. Èdè báyìí ni Ọlọ́run lórí ẹ̀ lọ́wọ́ abẹ́ olùtò. Oko Jésù yẹn pé ó rẹ ilẹ̀ nígbà mẹ́ta. Kò wọ́n bẹ̀rẹ̀ sí máa ní ọwọ́ àwọn ọmọ lórí ẹ̀ lórí ẹ̀ máa gbọ́ ọ̀bẹ. Ìṣẹ̀lẹ̀ yìí ló dáadáa ó wà wàdà pọ̀. Wọ́n ìwé ìdílé ọ̀rọ̀ àbìnà ọlọ́run òní. Ìgbéni pé kí gbogbo ènìyàn ó jẹ́ ilé kí ọlọ́run jẹ́ olóòtú gbọ́. Ọlọ́run láti bá sì ṣiṣẹ́ agbára rẹ̀ sí rẹ̀. Kò kúrò ní ìpò rẹ̀, kò kúrò ní ààyè rẹ̀. Yẹn lórí ọgbọ́n ṣàṣẹ ti lórí ẹ̀ bẹ́ẹ̀ ni. Yẹn lórí ọgbọ́n bá ìdáhùn ìpàdé lórí ẹ̀. Thank you.
Bye.